ọmọ ọlọ́jọ́ ìbí ijó ẹ̀dá. ọmọ ọlọ́jọ́ ìbí ijó ẹ̀dá. ijó ti yá ọlọ́jọ́ ìbí o kò ní lọ. ẹni ọdún bàbá láyé ó yẹ ó dúpẹ́ o. ìdí nìyí tí ìyá Daniel aya Láúsá ṣe ń bá ọkọ ẹ̀ yọ̀ pé ó tún lé ọdún kan lókè pẹ̀lọ́dẹ̀ tòní. kò sunkún aya kò sunkún ọmọ kò sì rọ́gùn wàhálà. ǹlẹ́ o Aláúsá kọ́lọ́bọ́tọ́ bí ọ̀ká òpìlìkì ọ̀garùn wókó ẹyẹ àjànàkú débẹ̀ ó dẹ̀rọ̀ gbòrògbòdò bí ògún jàlú atóbi mọ́rànọ́rọ́ akérèmọ́sẹ̀ èèyàn jẹ àgbáná òjò tí lẹ́gùn wọlé kẹ̀ríkẹ̀rí kọ̀kọ̀ kúkú òsènìyàn tí ń lakùn bí ìlẹ̀kẹ̀ ọmọ wọn lè lóye ọ̀run àkókò ọmọ àkókò onílẹ̀ wobì ọmọ ológo orí ìjọlọ́kọ ọmọ òkúta kúkúkú jigbijeri ọmọ olóró hèhèhè náà ń ṣe káàsì mọ́rọ̀ dọ́rajẹ lọ́nà ògò ọmọ arúgbìn mùsọ̀lá ọmọ àríyè mùsìjọ ní ògún ọmọ sòdìgbà lẹ́kàn sòdìgbà lẹ́kàn torí kámábà kákan bàbá òun ń jẹ lórúkọ aya rẹ̀ happy birthday to you.